Mo kí gbogbo wa lọ́lọ́kan ọ̀jọ̀kan wa. Mo kí ọkùnrin nínú wa, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí èèyàn àgbàlagbà. Ní gbogbo ibikíbi tí Ọlọ́run ti ní kẹ ní àǹfààní kí ẹ máa gbọ́ mi lónìí. Gbogbo ibikíbi tọ́lọ́run ti ní kẹ ní àǹfààní kẹ máa wò mí ní òní. Etí yín tẹ̀ fi ń gbọ́ mi, etí náà ni dì. Ojú yín tẹ̀ sì fi ń wò mí, ojú náà ni fọ́. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutí Ọlátibóyè, tí ayé mọ̀ sí Wíńjẹ́. Ẹ rí lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa àṣírí ewé àtegbò. Láwọn nǹkan kéékèèké, láwọn nǹkan tí ó tètè ṣe rí fún gbogbo àwa tá a bá jẹ́ onígbìyànjú. Ọ̀tọ̀ ni kí a jó nígbìyànjú, ọ̀tọ̀ ni ká rí oògùn tàbí ká rí nǹkan tí ó sì wá láǹfààní ká kọ́lẹ̀. Ẹni tó ń kọ́lẹ̀ ó yàtọ̀ sẹ́ni tó ń kọ́ tó sì ń ṣe. Àwọn méjèèjì bára wọn dọ́gba, wọn bára wọn dọ́gba. Ẹ wá rí nínú ìṣe ájò sára, nǹkan tó dáa kéèyàn máa ṣe jù, kódà kó jẹ́ àdúà téèyàn kéèyàn máa ṣe jù, bó jẹ́ tewé àtegbò tó yẹ kéèyàn máa ṣe jù, òun náà ni ìsọ̀rí. Lóòótọ́ ọlọ́ba ni ọba tí ó ń ṣe ìsọ̀rí tó péye fún ẹ̀dá, ọlọ́run ni ọba tí ó ń dáàbò bo ẹ̀dá. Àmọ́ ṣe wá rí ọlọ́run tí à ń sọ̀rọ̀ ń pa yìí náà, òun náà ló ní àdánwò kan ò ní ṣẹlẹ̀ àyàfi kó ti wà nú àkọọ́lẹ̀. Ó tún wá ní àdánwò kan ò tún ní ṣẹlẹ̀ àyàfi kó jẹ́ pé wọ́n lọ fọwọ́ rẹ̀ fà á. Sọ̀rọ̀ mi ti yé, ọlọ́ọ̀ba ọkọ̀ gbìyànjú kankan mọ́rú gbìyànjú tá a mọ̀ ṣe. Ọwá ti torí pé o fẹ́ di alágbára, o ò fẹ́ jẹ́ kí ipa yóò ká ẹ. Wọ́n wá ní nǹkan tó o fẹ́ lò ó láwọn nǹkan burúkú, nítorí pé o fẹ́ pẹ́ láyé, nítorí pé o fẹ́ jí pé ké ipa ayé kó ká ẹ. Wọ́n wá ba tẹnìkan jẹ́, wàá fi sọ pé òun tún tiẹ̀ sí. Wọ́n ní ọlọ́mọ ọmọ tuntun wá, wọ́n ní ọmọ tuntun làwọn ò lò fún ẹ, nítorí pé o fẹ́ lólé ayé kí agbára àtàwọ́mọ̀ fi ká ẹ. Ta ló ní agbára kó pàṣẹ fún àwọn ọ̀tá, kó jẹ́ gbogbo nǹkan tó ṣe gan-an kó ní kán tó bàjẹ́, kán bàjẹ́ mẹ́la. Ẹja mọ́rú gbìyànjú tá a mọ̀ sí. Ìgbìyànjú pọ̀ lóríṣiríṣi. Àwọn kan wà tó yẹ pé bẹ́ẹ̀yàn báyìí lè ṣe. Ìwọ gan ti mọ̀ lọ́wọ́ rẹ pé àtinú sàárè lọ ti mọ jóná, iná gidi tí ó mọ jò làwùlàwùlàwù nígbà wọn bá ń gbé sàárè ẹ lọ́wọ́. Àmọ́ àwọn kan wà tó jẹ́ pé tó jẹ́ pé tí ìwọ gan bá rí gan, bí ìwọ gan bá ṣe gan, ọkàn ó balẹ̀ pé èyí tí mo ṣe yìí èmi ò lérò pé ó lẹ́sẹ̀ nù o. Àmọ́ àwọn kan wà tó yẹ pé tí ìwọ gan bá mọ̀ tó mọ̀ gan tó ti ṣe, wá ti mọ mọ̀ lọ́kàn rẹ, wá kàn máa ṣagídí náà ni. Wá ti mọ̀ pé nǹkan tó lò yìí, nǹkan tó ṣe yìí, nǹkan burúkú ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní dá wa láhùn, àdúrà ó gbà. Ṣé rí èyí tí mo máa fún wa ní òní àṣẹta ìsọ̀rí? Mo máa ń sábà máa sọ̀rọ̀ nípa àsọ̀rí, ṣeré sọrí tí àwọn ẹni ibi wọ́n ti mọ ibi tó fẹ́ dé. Wọ́n ti mọ ibi tó fẹ́ dé, wàá lò wá pọ̀, wọ́n á mọ fìtínà ẹ. Ìwọ tó lọ sí skul tó jẹ́ pé bóyá ìràwọ̀ tó ń lò tàbí kó jẹ́ pé iṣẹ́ àkọsẹ̀ jáyé ẹ̀ gangan lọ sí skul, bóyá ìwọ tó jẹ́ ìràwọ̀ náà rí àṣẹ tó jẹ́ ìràwọ̀ náà, tọ́lọ́run fi ẹ́ pàdé olùmọ̀nà gidi tó ní tó bá dé skul electronic engineering kó lọ ṣe o, tó dẹ̀ ṣe. Sórí tó bá ti débẹ̀ má jẹ́ kí n parọ́ fún ẹ. Àwọn tó bá lọ ṣe iṣẹ́ àmútọ̀run wọn wá gangan, àwọn náà sábà máa ń rí wàhálà ju skul. Bí wọn ní kárí o fà, lecturer ò mọ dà wọ́n láàmú, bí lecturer ò dà wọ́n láàmú, àti rówó skul fees san a nira. Àwọn náà sábà máa ní sùjù ní skul nítorí pọ́ta ti mọ̀ pé
ọgbẹni yìí nkan tó mú tọrun wá ló mọ tí ń ṣe yìí wọn ni fẹ jẹ kó débẹ ọtọ ni fẹ jẹ kó débi re o wọn ni fẹ jẹ kó débẹ àmọ tí nkan tá ń pè ní sọrí àṣẹta ìwọ tó yẹ pọ lẹtí ọ ní ọ tẹlẹ àdúrà lásán gan ò lè jókòó kò ṣe wọn tún wá ní o wá ẹyin adìẹ kan kò fi sínpẹrẹ sórí àbí ájò náà ló ṣe débẹ ọ̀nà débẹ ìgbà bẹ nítorí pé ọ̀nà kọ́nà ní ẹ̀dá fi ń pè ọlọ́run àmọ́ ọ̀nà tá a pè sí táwa gbọ́n mọ̀ pé ọ̀nà tá a pè ọlọ́run sí ọkàn yẹn balẹ̀ torí pé ó ṣe léyìí ó ṣe tọ̀hún ọlọ́ba ló ní agbára láti lè jẹ́ kí nǹkan tó ṣe kò ṣe ẹni tó ṣe kà ń sìn tó ti ká àtọ́lọ́run dẹ̀ tí tó gbà fún tádùẹ́ gbàǹbì kan tó ṣe ọlọ́ba náà ló dá lọ ọlọ́kan fi ara pamọ́ síbi nǹkan tó ṣe ni ayé ò ní mú wa àwa náà má jẹ́ ká ráyé fi nítorí pé ọ̀pọ̀ èèyàn ló ti sọnù ọ̀pọ̀ èèyàn ó ní wọ́n ti bìlíìfù pé gbogbo nǹkan pátá tọ́lọ́run dá àwọn nǹkan mẹ́wàá tó yẹ kọ́tọ́lọ́run dá tí ò sí rin fín o mo fi ọlọ́run mo fi ṣe ẹlẹ́rìí àwọn nǹkan kan wà kódà tó wà nínú ewé àtegbò tó yẹ kọ́tọ́lọ́run dá tí wọ́n sì rí fín bẹ́ẹ̀ ni ayé ò ní mú wa ẹ̀rí ẹ jẹ́ ká wá ẹyin àpapọ̀ ẹyin adìẹ kí ni wọ́n ń pè ní àpapọ̀ ẹyin adìẹ ó ní adìẹ tó ti pamọ́ kí sá dé àríkì o adìẹ ìbílẹ̀ tó yé kálóyé bíi mẹ́wàá ń sìn wá pa mẹ́sàn-án tàbó pa mẹ́jọ ẹ̀wà rí méjì tó kù yẹn ni wọ́n ń pè ní àpapọ̀ ẹyọ ọ̀kan náà la fẹ́ mú ń bẹ̀ ẹja fi sínú apẹ ká wá jò ìjà ti jò pẹ̀lú dídá tàrí kan ẹ̀jẹ̀ ká lọ kúná gbẹ́rẹ́ 41 láàrin orí gbẹ́rẹ́ 41 láàrin orí láti fa orí wa tí ó mọ dán dáadáa a wà fi bléèdì tuntun a fi sin gbẹ́rẹ́ 41 sáàrin orí tó bá jẹ́ pọ́ ọmọ kékeré láti bí ọmọ ọdún bíi mẹ́ta lọ sí ọmọ ọdún bíi mẹ́wàá ẹyọkan àmì mẹ́ta péré ni kẹ́ ẹ jẹ́ ká sin fún mẹ́ta péré ni ká sin fún tó bá sì jẹ́ láti bí ọmọ ọdún bíi mẹ́wàá yẹn lọ bóyá bíi lọ sókè pátápátá àwọn yẹn ti tó gbàgbẹ́rẹ́ ká sọ pé ká sin bíi méje tàbí mẹ́sàn-án fún wọn so láti bí ọmọ bíi 20 years lọ bẹ́ẹ̀ àwọn yẹn ti tó gbà bíi 41 sáàrin orí 41 òun náà ni a sìn sí wọn ní àárín orí ọ̀pọ̀ èèyàn lè lò ó èèyàn púpọ̀ lè lò ó àṣẹta àsọrí ni gbogbo ẹ̀dákẹ́dá tí wọ́n máa ń rógo èèyàn wọ́n ti mọ ibi téèyàn ó dé láyé kódà bí wọ́n bá kú wọ́n tó gbé fáìlì èèyàn lẹ́lòmíì lọ́wọ́ ni pé gbà ibi tá a bá dére o wọn kì í gbé lọ sọ́run wọ́n gbé fẹ́ lómi ni ẹlòmíì ó tún mọ́ bá yí ó tún mọ́ bá pò pé ìwọ a máa sọ pé wọ́n lẹ́ni tó ń ṣe ẹ ó ti kú wọ́n bá kú wọn ní gbé lọ wọ́n gbé sọ́wọ́ ẹlòmíì ni àmọ́ tí wọ́n bá ti ń kan orú gbogbo nǹkan báyìí lára tí wọ́n ti ń kan lára ẹ̀dá wọ́n mọ̀ jáwọ́ díẹ̀díẹ̀ náà ni ọba dọmọ burúkú lójú wọn o lọ́ba dọmọ burúkú lójú wọn àdúrà ó gbà o ọlọ́run ní fiwálẹ̀ ayé ò ní mú wa ẹ̀yin náà mọ tẹ́ mọ̀ ṣe fáyé nítorí pé ọ̀pọ̀ èèyàn pàápàá jùlọ lóde ayé tá a wà yìí ẹlòmíà ni kí ni kò sí kí ló ń jẹ́ kinní kan kò sí nǹkan kan ẹ̀dá ọlọ́run superstition ni kò sí nǹkan kan ayé ò ní mú wa ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ́nà lẹ́nu èmi náà lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ yín dr mutio láti bóyè tàyé mọ̀ sí wọ́n jẹ́ ẹ̀rí tó bá dìgbà míì ọjọ́ rí àtúmọ̀rọ̀ mi tó tún yàtọ̀ sí eléyìí wá èmi náà lọ́mọ yín lẹ́ẹ̀kan sí tọ́ ọ dábọ̀.